Ìwé Lúùkù orí kọkàndínlógún. Jésù sì wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàrin rẹ̀. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù. Ó jẹ́ olórí agbowó òde kan. Ó sì jẹ́ ọlọ́rọ̀. Ó sì ń fẹ́ láti rí ẹni tí Jésù ṣe. Kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí tí òun ṣe ènìyàn kúkúrú. Ó sì súré síwájú, ó gun orí igi skámórè kan kí ó bàa lè rí i, nítorí tí yóò kọjá lọ ní ìhà ibẹ̀. Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí i, ó sì wí fún un pé, Sákéù, yára kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lónìí. Ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á. Nígbà tí wọ́n sì rí i, gbogbo wọn ń kùn wípé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Sákéù sì dìde, ó sì wí fún Olúwa pé, wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mò ń fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mò ń san padà ní ìlọ́po mẹ́rin. Jésù sì wí fún un pé, lónìí ni ìgbàlà wọ ilé yìí, níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Ábúráhámù. Nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, ó fi ọ̀rọ̀ kún, ó sì pa òwe kan, nítorí tí ó súnmọ́ Jerúsálẹ́mù àti nítorí tí wọ́n rò pé ìjọba Ọlọ́run yóò farahàn nísinsìnyí. Ó sì wí pé ọkùnrin ọlọ́lá kan re ìlú òkèèrè lọ gba ìjọba fún ara rẹ̀, kí ó sì padà. Ó sì pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ 10, ó sì fi mínà 10 fún wọn. Ó sì wí fún wọn pé, ẹ máa ṣòwò títí èmi ò fi dé. Ṣùgbọ́n àwọn olóòótọ́ ìlú rẹ̀ kórìíra rẹ̀, wọ́n sì rán ikọ̀ tẹ̀lé wípé, àwa kò fẹ́ kí ọkùnrin yìí jọba lórí wa. Ó sì ṣe, nígbà tí ó gba ìjọba tán, tí ó sì padà dé, ó pàṣẹ pé kí a pe àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì wá sọ́dọ̀ rẹ̀, tí òun ti fi owó fún, nítorí kí ó lè mọ iye èrè tí olúkúlùkù fi ìṣòwò rẹ̀ jẹ. Èyí èkéní sì wá, ó sì wí pé, Olúwa, mínà rẹ̀ jèrè mínà 10 sí i. Ó sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere, nítorí tí ìwọ ṣe olóòótọ́ ní ohun kínkínní, gba àṣẹ lórí ìlú 10. Èyí èkejì sì wá, ó sì wí pé, Olúwa, mínà rẹ̀ jèrè mínà 5. Ó sì wí fún un pẹ̀lú pé, ìwọ joyè ìlú 5. Òmíràn sì wá, ó sì wí pé, Olúwa, wo mínà rẹ tí ń bẹ ní ọwọ́ mi, tí mo dì mú sínú gèlè. Nítorí mo bẹ̀rù rẹ, àti nítorí tí ìwọ ṣe òǹrorò ènìyàn. Ìwọ a máa mú èyí tí ìwọ kò fi lélẹ̀, ìwọ a sì máa ká èyí tí ìwọ kò gbìn. Ó sì wí fún un pé, lí ẹnu ara rẹ ni èmi ò ṣe ìdájọ́ rẹ. Ìwọ ọmọ ọ̀dọ̀ búburú, ìwọ mọ̀ pé òǹrorò ènìyàn ni mí, pé èmi a máa mú èyí tí èmi kò fi lélẹ̀, èmi a sì máa ká èyí tí èmi kò gbìn. Èé ha ti ṣe tí ìwọ kò fi owó mi sí ilé èlé nígbà tí mo bá dé? Èmi ìbá sì béèrè rẹ̀ tí ohun ti èlé. Ó sì wí fún àwọn tí ó dúró létí ibẹ̀ pé, ẹ gba mínà náà lọ́wọ́ rẹ̀, kí ẹ sì fi fún ẹni tí ó ní mínà 10. Wọ́n sì wí fún pé, Olúwa, ó ní mínà 10. Mo wí fún yín pé ẹnikẹ́ni tí ó ní lè a ó fi fún, àti lọ́dọ̀ ẹni tí kò ní,
èyí náà tí ó ní ni a ó gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀tá mi wọ́n nì, tí wọn kò fẹ́ kí èmi kí ó jọba lórí wọn, ẹ mú wọn wá yìí, kí ẹ sì pa wọ́n níwájú mi. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó lọ ṣáájú, ó gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì ṣe nígbà tí ó súnmọ́ Bẹ́tífájì, òun Bẹ́tánì, ní òkè tí a ń pè ní Ólífì, ó rán àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé, ẹ lọ ìletò tí ó kọjú sí yín. Nígbà tí ẹ̀yin bá wọ̀ lọ, ẹ̀yin ó rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú kí ẹ sì fà wá. Bí ẹnikẹ́ni bá sì bi yín pé, èéṣe tí ẹ fi ń tù, kí ẹ̀yin kí ó wí báyìí pé, Olúwa ní fi ṣe. Àwọn tí a rán sì mú ọ̀nà wọn pọ̀n, wọ́n sì bá a gẹ́gẹ́ bí ó ti wí fún wọn. Bí wọ́n sì ti ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, àwọn olúwa rẹ̀ bí pé, èéṣe tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ nì? Wọ́n sì wí pé, Olúwa ní fi ṣe. Wọ́n sì fà á tọ̀ Jésù wá, wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, wọ́n sì gbé Jésù ká. Bí ó sì ti ń lọ, wọ́n tẹ́ aṣọ wọn sí ọ̀nà. Bí ó sì ti súnmọ́ etí ibẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n sì ń fi ohùn rara yin Ọlọ́run nítorí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí, wípé olùbùkún ni ọba tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, àlàáfíà ní ọ̀run àti ògo lókè ọ̀run. Àwọn kan nínú àwọn Farisí ní àwùjọ sì wí fún wọn pé, Olùkọ́ni, bá àwọn ọmọ ẹ̀yìn rẹ wí. Ó sì dá wọn lóhùn, ó wí fún wọn pé, mo wí fún yín, bí àwọn wọ̀nyí bá pa ẹnu wọn mọ́, àwọn òkúta yóò kígbe sókè. Nígbà tí ó sì súnmọ́ etílé, ó ṣíjú wo ìlú náà, ó sọkún sí i lórí. Ó wí pé, ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí yìí, àní ìwọ, ohun tí í ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò ní ojú rẹ. Nítorí ọjọ́ ń bọ̀ fún ọ tí àwọn ọ̀tá rẹ yóò wá yàrá kà ọ́, wọn ó sì yí ọ ká, wọn ó sì ṣàgà tì ọ́ ní àgbogbo. Wọn á sì wó ọ palẹ̀ bẹ́ẹ̀rẹ̀, àti àwọn ọmọ rẹ nínú rẹ, wọn kì yóò sì fi òkúta kan sílẹ̀ lórí ara wọn, nítorí tí ìwọ kò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ. Ó sì wọ inú tẹ́ḿpìlì lọ, ó sì bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà nínú rẹ̀ sóde. Ó sì wí fún wọn pé, a ti kọ̀wé rẹ̀ pé, ilé mi yóò jẹ́ ilé àdúrà, ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ihò olè. Ó sì ń kọ́ni lójoojúmọ́ ní tẹ́ḿpìlì, ṣùgbọ́n àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn olórí àwọn ènìyàn ń wá ọ̀nà àti pa á run. Wọn kò sì rí bí wọn ìbá ti ṣe, nítorí gbogbo ènìyàn ṣù mọ́ láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀.